ọmọ ọba tẹ̀síwájú kó lágbà. bàbá ọlọ́run jẹ́ láti pẹ́ o ṣé bí n tí à ń ṣe ní ààyè ṣé bá a jọ ń ṣe ní ẹ̀yìn bàbá wa. ẹ káàbọ̀ sí ojú òpó Atọ́pinpin TV Atọ́pinpin àgbáyé. A wà ní ìlú Ìwó ní ìpàdé àwọn ọlọ́mọ ọba ilẹ̀ Ìwó láti wá ṣe àfihàn àwọn mọ́gàjí àti àwọn ọmọlé eléyìí tí wọ́n dúró wípé n tó tọ́ àti n tó tọ́ òun làwọn ń tọ̀ ní ilẹ̀ Ìwó kó lè bá a tọ́. Ibẹ̀ ni a wà yìí. Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó. Aláyélúwà His Imperial Majesty. Ẹni ó pẹ́ lórí kàtẹ́ ó pẹ́ lẹ́nu. Mo kí yín níkàlẹ̀ láàfin. Kábíyèsí o. Unrepentant ojúlówó ọmọ fún Ìwó defender with honor ní ẹ̀yẹ ọ̀bálàkẹ́. A ò dé gbọdọ̀ lájú lẹ̀ kí tàlùgbọ́ wá fọwọ́ láyé bí. Torí láyé ọjọ́ òun bí ìlú bá ń rí bákan. Àwọn akọrin ni wọ́n ń pè láti fọ̀rọ̀ tó lu ṣe. Kátó pábọ̀lù. Ná pẹ̀tẹ̀pẹ́tẹ̀ òdodo ní pọ̀pá. Ẹni tó bá tabà ó yà tó tẹ̀sẹ̀ ni. Ọmọ ọba Adédọ̀jà Ọ̀ṣun wò ó. Ẹ dákun ẹ jọ̀wọ́. Gbogbo yín lápapọ̀ ẹ jèbù rẹ o. Ìwọ́de ọdún tó kọjá lọ tẹ́ ẹ lọ. Ọ̀yọ́ la mọ pa tó ní nínú ìdàgbàsókè. Ṣé bẹ́ẹ̀ mọ̀? Ẹ̀yin ọmọ ọba ìlú Ìwó. Ọmọ Yorùbá àtàtà ni. Mo kí yín fún ìgbésẹ̀ akin tẹ́ ẹ gbé kọjá lọ. Ṣùgbọ́n ṣá ẹ̀yin lẹ nìtẹ́ ẹ̀yin náà ń lẹ làpẹrẹ ẹ̀yin lẹ lọ́ba ẹ̀yin lẹ lùlù. Bọ́bá ṣe pa lórí oṣó pa lórí àjẹ́ láàrin ìlú. Tó ń jọba lórí Kìrìsìtẹ́nì Mùsùlùmí àtẹlẹ́sìn kan àbáláyé. ọmọ ọba bàbá ọlọ́run jẹ́ láti pẹ́ o ṣé bí n tí à ń ṣe ní ààyè ṣé bá a jọ ń ṣe ní ẹ̀yìn bàbá wa. a sì tí ìkọjá iṣẹ́ tí ẹ̀ràn rán wa. èyí tí ọmọ ọba Adédọ̀jà Ọ̀ṣun wò wíhun bá a ṣe ní kó wí náà ló ṣe wíhun. gbogbo wa la sì fọwọ́ sí bẹ́ẹ̀. a là sí pẹ́ o a là sí yọrí o a ní tẹ́ láíláí o. ọmọ ọba tẹ̀síwájú kó lágbà. gbogbo orí àgbàgbé ti kún fún àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi wọ́n náà mọ̀ nǹkan ṣe tí wọ́n ní kọ̀sẹ́ ní ọ̀rẹ́ wọn ń sẹ́ mọ́gàjí mélòó ní ń bẹ pẹ̀lú wọn mọ́gàjí kankan ò tẹ̀lé wọn ṣé bí gbogbo ń tà ń ṣe ní ààyè nídìílé aláwùsá ṣe bá àjọ ń ṣe ni. bẹ́ẹ̀ni. ọ̀rọ̀ tí ọmọ ọba Adédọ̀jà Ọ̀ṣun wo sọ ṣé bí gbogbo wa lájọ wí. bẹ́ẹ̀ni. pé kó bá ní gbé jáde kò ní kúrú o Ọlọ́run wà pẹ̀lú wa o ọmọ ọba tẹ̀síwájú kó lágbà. ọmọ ọba tẹ̀síwájú kó lágbà. àwọn bàbá mi tí wọ́n wà ní iwájú mi yìí àwọn ni mọ́gàjí ìdílé Ògúnmákindé Àndẹ ní agboolé kọ̀ọ̀kan tí í ṣe agboolé 17